lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́ kí lo rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Wọ́n ní ìpèdè táwọn èèyàn máa ń jà lé lórí. Àwọn kan sọ pé kí lo rí lọ́bẹ̀ tó fi gààrú ọwọ́, àwọn kan sọ pé kí lo rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Àtẹ̀yẹ àtẹ̀wé awí ọ̀hún òsì ilé òun la ní ká wá lónìí láti pinmirin àlàyé lórí rẹ̀. Ni pé báwo ni bàbá wa gan ṣe pa láyé ìgbà wọn, ni pé ìtàndòwe ni o. Kí ni àwọn nǹkan tí wọ́n ń sọ? Kí lo rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́, òun ni àwọn baba ńlá wa máa ń sọ. Ní ìgbà kan rí, ọkùnrin kan ní ó ṣáwo lọ sí ìlú òkè ọ̀yà lọ́nlọ́n níbi tó jìnnà réré. Kí ló lọ ṣe ń bẹ̀? Kì í ṣe gbogbo ẹni tó bá ń dífá fún yàn lásán kó ṣáwo lọ bìkan, bí kò ṣe pé béèyàn náà bá wà àtijọ́ àti mú lọ láàánú kó ṣáwo lọ ọ̀nà jíjìn. Bí ó ti débẹ̀, iṣẹ́ àgbàro ló ń ṣe, ó ń ṣánko lóríṣiríṣi. Àmọ́ ní ìlú tó wà yìí, báyìí là ń ṣe nílẹ̀ ìwọ̀ bòmíì ni àwọn ń jẹ irú lọ́hùn tí wọ́n sì ń gbádùn rẹ̀ kíkankíkan. Irú yìí lọ́jọ́ tó kọ́kọ́ bá a pàdé. Ó mọ̀ pé ibi tá a bá lọ tá a bá mọ̀ tẹ́lẹ̀, àìdàgbà kan tá a mọ̀ yán lè máa dún àbọ̀ kó mọ̀ máa gbúngbú bẹ́ẹ̀ wọn jìnnà síra wọn. Ní pé irú tó ń jẹ yìí kò bá a lára mu díẹ̀díẹ̀, wọ́n ń kọ́ ọmọ okódọmọ gbòòrò. Nígbà tó pẹ́ tóun náà ti já dáadáa tó ti mọ inú rẹ̀, ó padà sílé, ó sì se ọbẹ̀ aládùn. Ọ̀rẹ́ rẹ̀ wá kí gẹ́gẹ́ bí àwọn ará oko ṣe máa ń ṣe tán bá ti gbọ́pọ̀ ọ̀rẹ́ wọn kan ti ìlú òkè dé, wọ́n sì dìmọ́ra wọn, wọ́n mọ̀ ṣàjọyọ̀. Oúnjẹ tó sè lẹ́ ń jẹ́ kóun sáré lọ wẹ̀ kó tó dé. Oúnjẹ tó gbé fọ́rẹ́ rẹ̀, irú tó sè sínú rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ mú irú yìí lẹ́yọ kọ̀ọ̀kan ló ń sà á sí ọwọ́, ló mú lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tí ò mọ̀ akáṣe, àìdàgbà nǹkan tá a bá mọ̀, irú ló dúdú nú ọbẹ̀ ẹ̀rù ló ń bá bóyá dọ̀tí ni, ó sì ṣáájọ sí ọwọ́. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ ó ti ilé ìwẹ̀ dé tí ó sì yọjú sí, ọ̀rẹ́ kí ló ṣe ọ́? Èmi lọ wá rí inú ọbẹ̀ tó wá ń wa irú sí ọwọ́. Ó ní ṣé irú lorúkọ rẹ̀ ni? Irú lorúkọ rẹ̀. Báyìí ni iṣẹ́ tí ń ṣe, báyìí là á ṣe é jẹ́. Látìgbà náà ló ti di òwe pé kí lo rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ gbà pé òótọ́ ni nǹkan tí mo sọ, ẹ̀yin ẹ̀ ṣe jẹ́ ká wo òwe bàbá wa kan tó sọ pé irú ní òun ò tẹ́rí o, àfìgbà tó ń dé òkè mẹ̀sí tí wọ́n pe òun ní eégbọn. Nǹkan tá à ń sọ ni pé tá a bá wo ní òkè mẹ̀sí, àwọn gan ò mọ nǹkan tó ń jẹ́rú nígbà náà lọ́hùn. Níjọ́ àkọ́kọ́ tí irú òde bẹ̀, bí eégbọn ara màálù ló ṣe rí, tẹ́rù ń bà wọ́n. Ìdí èyí ló fà á. Àlàyé ni tí a bá ń sọ pé kí lo rí lọ́bẹ̀ tó fi gaaru ọwọ́, a lè gaaru ọwọ́. Téèyàn bá gaaru ọwọ́ ni pé yóò pẹ́ díẹ̀ kó tó tutù síbi bọbẹ̀. Àmọ́ tá a bá léèyàn gaaru ọwọ́, òun náà ni kó tún fa ọwọ́ dúró. Bá a bá ń ro ọbẹ̀, a rí i pé a lè dúró ká gaaru ọwọ́, ṣe làá mọ̀ fi síbi tẹ ẹran lórí lọ́tún lósì ká lè rí èyí tó tóbi. Nítorí ìdí èyí, òwe tó fìdí múlẹ̀ gan-an ni pé kí lo rí lọ́bẹ̀ tó fi ń wa ìrú sọ́wọ́. Báwo la ṣe ń lo òwe yìí nígbà tó bá di pé a bá rí ẹnìkan tó ṣe àṣemọ́ṣe yìí lágbára débi pé àròpó lè ṣe ohun tá a sì mọ̀ pé ó ṣe yìí, a mọ̀ pé ó yẹ kó mọ̀ pé kò dáa. Nígbà tó bá wá ṣe irú nǹkan bẹ́ẹ̀, làá wá fi òwe balẹ̀ pé kí lo rí lọ́bẹ̀, kí ni ìdí tó fi ṣe nǹkan yìí. Títí gbà míì láti jọ máa pàdé. Jagun mọ́lẹ́dì ní gbogbo ilẹ̀kílẹ̀, Ọlọ́run ló dé, èèyàn kọ́. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa.